Oganla. OganlatV, OganlatV, to my best, I did not have to know. OganlatV, I did not have to know. I have seen awon omo ya seyin re ju bayi lo fun amen omo re ni ogbajo bi e wallahi be elomi ngba to di nkan tan ko ran ti pe nikan lo se wahala n to hun da ori re te se lowo awon obi yin to bi yin lo ni o eyin ko awon omo yin lo ma juwe tani wallahi en juwe awon obi vaye awon obi na Oluwa salekun ike fun won. Amen. Salekun ike fun won. Amen. Ike tutun. Eh. Ayo tutun. Eh. Erin gbasi gbasi gbasi. Mhm. Elede! Allah. Oba ta se soro. Allah. Oba ta se huwa. Allah. Oba mo se dani o bi mi. Allah. Ari iru Allah. Allah. Oba mo se un. Allah. Igbo nla bi boli kan ni te se. Allah. Allah I shall look back for the dog in your dog. Wallah. Jebi I shall look back for Bulovino. Allah. I shall not show up, look back for Satovi Dakaro. Allah. Tomorrow, Allah. I want Yato Shia, your Isile. T. Abari Kakanisi. Don't do what you care. Afan Barka, do what you have to bear. Ulua Katanakuru. Amen. Tobadia, she said, continue for us in Ulua. Modukuro. Amen. To ba je asise to fa gidi okan se ni eleda ya fi won. Amen. Oru ti won ba tun sun ninu sare nisin. Je ki de won do de lopo. Amen. Bismillahi qul wallahu. Bismillahir rahmanir rahim. Qul wallahu ahad. Allahu samad. Lam yalid walam yulad. Wa lam yakul lahu kufuwan ahad. Amen. Ori bawo ni panu o si se ba gbogbo ma damo ori e lo duro si mo wa be olorun oba to je pe ngba to da agbara tan lo sese fun esu lagbara ohun nikan ni alagbara agbara ti olorun wa fi je olorun laaye e ko to sese da agbara oni mo fi be ipinu esu lori gbogbo wa ta wa ni joko yi eleda ba wa ye amen ede bi duro esu lori wa loni eleda ba wa sodo fu amen ona agboro la awla wala quwwata illa billahi al-aliyyil azim mo be ro mi na pe lo ngo olohun ala olola julo ologo julo alase julo elete julo ojogbon julo oni mi mo julo allah allah oba to da ko baye to nboju to lai kagara oba to pinpin ti kaluku fun lai re nikan kan je allah ko zeni ndolorun o se fun wallahi alai ni te lorun lo nroju arosodi o gbere lajo gbe aye o na tun ni asake aye allahu akbar ko zeni kankan dolorun sake laye to bo lorun da maje mu kankan gba to nbo Olorun wo se lori Oba yin na ni oba asage orun o Gbogbo ni Olorun sage laye oni ko mura ti sareje tori pe Olorun o ba sage lorun o padanu ke Olorun se fun laye Allah Azima dide Olorun ma gbe wa dide ohun ti mo fi layo mo de ba yin lasiko yi emi o mo pe ta ni won fi joko yi si o ṣugbọn gba mo wa de bi mo wa ri pe ese yin te n ko wa leko ah o be pe so anybody wo fi mo yin te joko yi ti o ba ti sori re laye
o mori buruku alatorun emi oyin yin o mi o si mo ile tori ko si ni mo fe gba lowo yin sugbon ton ba ni iyo aye eyin le joko yi o e wa asora bawo lọlọrun se ni ba yin bi njo te ba pade mo fi se iyo aye elomi ti won ba gbe film yin si bayi oni se nkan mi nkan oni se nkan mi mo attention e o ma da sodo yin toro ma ri e kokon so eni ton ko yan leko ti awon eyan wa sori re lare ti o ba bi ni problem lodo olohun iya meji lo ma je iya meji lo ma je ma ti dasi ya akumullah iya meji lo ma je mo wa bi olohun oba ti fi anu e sanu eda bo baba ta joko ile ni ike tonu yin olorun ma ja padanu e amen leyin na alijanna loku leyin iwo ri leyin na alijanna loku leyin na alijanna loku oganla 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 oganla.